In Jesus' name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. Say, Father, Sọ pé bàbá, everything that representing me ohunkóhun tí ó farahàn tó at the farajá ti altar of tèmi my enemy, ní orí pẹpẹ ọ̀tá mi, let them be consumed by fire. ẹ jẹ́ kí wọ́n gbiná sọnù. In the name of Ní Jesus. orúkọ Jésù. Are you praying? Ǹjẹ́ o gbàdúrà? Everything that represents me Ohunkóhun èyí tí wọ́n ṣe at tó the evil altar of farahàn my enemy. ní orí pẹpẹ àwọn ọ̀tá Is mi. it my hair? Is it my clothes? Iṣẹ́ orí mi ni, ṣé Is it aṣọ my mi ni, fingernail? ṣé èékánná mi ni. Oh Lord, everything that represents me Olúwa gbogbo ohun tí ó jẹ́ mi at the evil altar of my enemy. ní orí pẹpẹ àwọn ẹni bí. Let them catch fire. Ẹ jẹ́ kí wọ́n gbiná Let them sọnù. catch fire. Kọ́ gbiná sọnù. Let them catch Kọ́ fire. gbiná sọnù. In the name Ní of orúkọ Jesus. Jésù. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we Orúkọ pray. Jésù ni a gbàdúrà. Last prayer point you're going to pray. Say, Father, Ní ìkẹyìn sọ pé bàbá, let my glory be restored today. jẹ́ kí á ra ògo mi In padà the name that lónìí. is above every Ní other orúkọ tó name. ju gbogbo orúkọ lọ. Let my glory be Jẹ́ restored. kí ògo mi di Pray, pray, ìràpadà pray that lónìí. prayer. Gbàdúrà, gbàdúrà. You are created for a purpose. Ó á dá ọ fún èrèdí kan And the ní. enemy is sitting on your glory. Sàtánì sì ń dẹ́dọ̀ ògo In the rẹ. name that is above Ní every orúkọ other tó name. ju gbogbo orúkọ Let my lọ. glory be restored. Jẹ́ this kí á morning. ra ògo mi padà lónìí. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Oh, glory, glory, glory to the Lord. Sing glory. Oh, glory, glory, glory to the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Oh, glory to the highest. Oh, Hosanna in the highest, the angels are singing. Hosanna in the highest, Hosanna in the highest, Hosanna in the highest. The angels are singing. Hosanna in the highest. Hallelujah in the highest. thank you, Father. Bàbá ẹ ṣé, Everlasting Ọlọ́run ayérayé, King of glory, ọba àwọn ọba, the Lord, Ọlọ́run àwọn our ọlọ́run, Messiah, Ọlọ́run our Maker, Ọlọ́run tó dá wa, our shield, Ọlọ́run tó bò wá, our buckler, ọlùbá àwọn ọba, our deliverer. ẹ̀yin tó gbà wá là. We praise your holy name. A this morning. fún orúkọ We yín. say thank you for all you have been doing for A us. dúpẹ́ fún ohun tí ẹ ti ń ṣe fún wa. Thank you for the past deliverance service. A dúpẹ́ fún ìtúsílẹ̀ tó kọjá. Thank you for what you are going to do this A morning. dúpẹ́ fún ohun tí ẹ ń ṣe lówùrọ̀ yìí. Thank you for the introduction just make it right now. A dúpẹ́ fún èyí tí ẹ ti ṣe nísinsìnyí. My Father, my God, Bàbá mi àti Ọlọ́run mi. joining my faith
commit together with the congregation. A fi gbogbo àwọn ọmọjọ lé yín lọ́wọ́ lówùrọ̀ This yìí. morning, Láàárọ̀ yìí, do that which only you can do. ẹ ṣe nǹkan tí ẹ̀yin nìkan lè ṣe. Speak to your people. Ẹ sọ̀rọ̀ ẹ fún àwọn ènìyàn Deliver yín. your people. Ẹ tú àwọn ènìyàn yín sílẹ̀. Set the captive free. Ẹ tú òǹdè ní Forgive sílẹ̀. all our sin, Ẹ dárí gbogbo our ẹ̀ṣẹ̀ jù wá. trespasses, and honor our prayer. Ẹ sì gbọ́ àdúrà wa. This message of deliverance, Ọ̀rọ̀ ìtúsílẹ̀ yìí. Lord God Almighty, Bàbá alágbára. every glory that is lost to the devil, Gbogbo ògo tó ti sọnù sí ọwọ́ Sàtánì. as we walk into our life this Bá morning, a ṣe ń rìn nínú ayé láàárọ̀ yìí. deliver us, Ẹ tú wa sílẹ̀. restore us, Ẹ rà wá padà. heal us. At the end of everything, Ní òpin ohun gbogbo, we promise that the glory shall return to a ó you. dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ yín. Thank you, my Father, my God. Bàbá wa ṣé. Blessed be your holy name. Ìbùkún ni fún orúkọ yín. In Jesus' mighty name, Ní we pray. orúkọ Jésù alágbára la gbàdúrà. And the church of God saw a better. Kí gbogbo ìjọ kó ṣe àmì tó dára. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Tell your neighbor, say neighbor, Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ará. let me warn you. Jẹ́ kí n kìlọ̀ fún ọ. If my amen swallow your amen, Tí àmì mi bá borí àmì rẹ. all your blessing is coming to me. Gbogbo ìbùkún rẹ yóò jẹ́ tèmi ni o. Amen. Àmín. Amen. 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 Somebody after this meeting will be singing hallelujah in heaven. Ènìyàn kan lẹ́yìn òsì òní ó máa ké hallelujah. Gloire à Dieu. Ẹ ké hallelujah. Restoration of lost glory. Ìràpadà ògo tó ti sọnù. Restoration of lost glory. Ìràpadà ògo tó ti sọnù. 1 Corinthians chapter 15 verse 40 to 41. Ìwé Kọ́ríńtì kìíní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, orí kẹẹ̀ẹ́dógún, ẹsẹ̀ ogójì sí ìkọkànlélógójì. 1 Corinthians chapter 15 verse 40 to 41. Kọ́ríńtì kìíní orí kẹẹ̀ẹ́dógún, ẹsẹ̀ ogójì sí ìkọkànlélógójì. There are also celestial bodies and bodies terrestrial. But the glory of the celestial is one, and the glory of terrestrial is another. There's one glory of the sun, and another glory of the moon, and another glory of the stars. For one star differeth from another star in glory. Ara ti òkè ọ̀run ń bẹ, ara ti ayé pẹ̀lú sì ń bẹ, ṣùgbọ́n ògo ti òkè ọ̀run ọ̀tọ̀, àti ògo ti ayé ọ̀tọ̀. Ọ̀tọ̀ ni ògo ti òrùn, ọ̀tọ̀ ni ògo ti òṣùpá, ọ̀tọ̀ sì ni ògo ti ìràwọ̀. Ìràwọ̀ sì yàtọ̀ sí ìràwọ̀ ní ògo. Amen. Àmín. Restoration of lost glory. Ìràpadà ògo tó ti sọnù. What is restoration? Kí ni à ń pè ní ìràpadà? It is a situation descriptive of recovering or gaining again a precious and valuable possession that was once lost. Ìràpadà jẹ́ ipò láti gbà padà ohun tí ó ṣeyebíye èyí tá a ti sọnù ní ìgbà tó ti pẹ́. This morning, Lówùrọ̀ yìí, your lost glory shall be restored. ògo rẹ tó ti sọnù á rà á padà lónìí. Those are mocking you, they will come and beg you. Gbogbo àwọn tó ń ṣẹlẹ́yà rẹ wọ́n wá bí ọ́. If you believe that, say a better Tó o bá amen. gbàgbọ́ ké àmì tó dára. Let your amen swallow your neighbor. Jẹ́ kí àmì amen. rẹ kó kọjá èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. A loss of benefits once occur. A loss of benefits once occur. Ìpàdánù ohun tí ó dára ó ti ṣẹlẹ̀ rí. Property Àbí ìpàdánù nǹkan èlò. of status in legitimacy Àbí ìpàdánù ipò. and dignity was experienced or a stray away from position of comfort. Àbí kí ènìyàn kó pàdánù ipò tó dára kúrò nínú èyí tí ò dára. I can see the sign of somebody dignity returning now. Mo rí ipò tó dára ènìyàn kan tí a rà padà lónìí lórúkọ Jésù. Praising the Lord. Ẹ̀yin Olúwa. Brethren, Ará, everything God has created
Ohun gbogbo tí Ọlọ́run dá, whether animated or inanimated, bóyá ní ti ayé àbí ti ọ̀run, has an attached glory. ó ní ògo tirẹ̀. Even the elemental, as stated above, have their sweet influences. Àwọn ohun èyí tó jẹ́ bí ipò èyí tá a sọ síwájú, àwọn náà ní ògo tiwọn pẹ̀lú. Are expected to beam forth for them. Wọ́n sì fún wọn ní ìdíyelé láti fi ògo wọn hàn. Thank God for his way of mystery. A dúpẹ́ fún Ọlọ́run fún ọ̀nà rẹ̀ àti iṣẹ́ rẹ̀. In Matthew chapter 13 verse 1 to 8. Inú ìwé Mátì orí kẹtàlá ẹsẹ̀ kìíní In sí Matthew ìkẹjọ. chapter 13 verse 1 Ìwé to 8. Mátì orí kẹtàlá ẹsẹ̀ kìíní sí ìkẹjọ. If those good seeds by the sower can be lacking to God's investment, Àwọn èso èyí tó dára lọ́wọ́ àwọn tó ń so èso yìí, a lè fi wé èso tó dára tí Ọlọ́run fúrúgbìn in one glory, nínú ògo. if they fall by the wayside, Tí wọ́n bá jábọ́ ní ẹ̀bá ọ̀nà, on the rock, àbọ̀ jábọ́ sí orí or òkè among àpáta, the tombs, àbọ̀ jábọ́ sí orí koríko. people of such glory Àwọn tí ó ní irú ògo bí eléyìí, miserable. ayé wọn kò ní dára You have rárá. suffered that before. Ó ti jìyà fún But eléyìí this tẹ́lẹ̀, morning, ṣùgbọ́n there's an lówùrọ̀ assurance yìí, by the word of God ìgboyà wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. that the misery in your life shall depart. Ìpè gbogbo ìrùkúròdò ayé rẹ yóò di ohun àfìsẹ́yìn. And I say amen to that. Ó sọ àbí sí eléyìí. Many people have their glory manipulated at various times. Ọ̀pọ̀ ènìyàn ni a ti pààrọ̀ ògo wọn ní onírúurú ọ̀nà. There's a Àti need, ìgbà. therefore, to cry for God's restoration. Ìdí nìyí láti ké pe Ọlọ́run fún ìràpadà ògo. Because Psalm 3, verse 3. Ìwé orin Dáfídì orí kẹta ẹsẹ̀ kẹta. Psalm chapter 3, verse 3. Ìwé orin Dáfídì orí kẹta ẹsẹ̀ kẹta. Say, but thou, O Lord, Ṣùgbọ́n sí Olúwa, are the shield for me, ẹ̀yin ni ààbò mi. my glory, the lifter and my head. Ẹ̀yin ni ògo mi àti olùgbérí sókè ògo mi. Brethren, this morning, Ará lówùrọ̀ yìí, your head shall be lifted again. orí rẹ yóò di gbígbé sókè lórúkọ Jésù. If you believe that, say a Tó o bá bigger gbàgbọ́ amen. ṣe àmì tó dára. Now, let us consider the following practical cases. Ẹ jẹ́ kí á wo àwọn wọ̀nyí ní ojú ṣíṣe. Number one, Ìkíní, a man designated to be a rewarded pilot. ènìyàn tí a dá láti jẹ́ kó máa wa ọkọ̀ òfurufú. Destiny is to be a pilot. Àyànmọ́ rẹ̀ ni láti jẹ́ olùwakọ̀ òfurufú. And suddenly became blind Ṣùgbọ́n lójijì ó di afọ́jú. at the age of 10. At the age of 10. Nígbà tí ó wà ní ọmọ ọdún mẹ́wàá. That glory has been attacked. Irú ògo bí eléyìí a ti fọwọ́ bà á The látọ̀dọ̀ program of Sátánì. that glory has been perverted Ètò ògo ẹni yìí a ti yí padà sí ọ̀nà míì. and tampered with. A sì ti fọwọ́ kàn án. I pray that that purpose God have for your life, Mo gbàdúrà pé èrèdí tí Ọlọ́run ní fún ayé whether rẹ. the enemy lack it or Bóyá not, Sátánì fẹ́ must àbókọ̀. come to Yóò fulfillment. wá sí ìmúṣẹ. In the name of Ní Jesus. orúkọ Jésù. Mm-mm. Thank you, Jesus. Àbẹ́ ṣe. I'm warning you before. Mo ti kìlọ̀ fún yín Tell your tẹ́lẹ̀. neighbor again. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ Shall rẹ. my amen swallow your amen? Tí àmì mi bá fi borí tirẹ̀. You will lose your glory again. Ó ògo rẹ yóò jẹ́ tèmi ni o. Amen. Àmín. Listen to the altar. Ẹ fetí sí orí pẹpẹ. The power of God is here this morning. Agbára Ọlọ́run wà níbí lówùrọ̀ When you yìí. say amen, you agree with what I'm saying. Tí mo bá sọ pé àmì ó túmọ̀ sí pé o fara mọ́ And the tí mo heavens sọ. have registered. Ohun gbogbo yóò sì wá sí ipò. Amen. Àmín. Amen. Àmín. Imagine someone doing well, Ẹ jẹ́ ká ṣàwárí ènìyàn tó ń ṣe dáradára. very well, Ó ń ṣe dáradára. and had a quarrel with the parents. And had a quarrel with Ó the wá parents. ní ìjà pẹ̀lú àwọn òbí rẹ̀. Huh. Who calls him or her saying, it shall not be well with you Torí ìbínú rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí sọ pé kò ní dára fún un. unless you not come through in this world through us. Àfi tí ò bá tara wa délé ayé yìí ló kù.
Such glory under parental cause must be restored by finishing work of the Calvary. Irú ògo bí eléyìí tó wà ní abẹ́ àwọn òbí a gbọ́dọ̀ rà padà pẹ̀lú iṣẹ́ pípé Olúwa ni. According to Colossians chapter 2 verse 17. Gẹ́gẹ́ bí ìwé Kólósè orí kejì ẹsẹ̀ Is kẹtàdínlógún. anyone here have been caused by the parents? Ǹjẹ́ a rí ẹnikẹ́ni níbí yìí tí a ti gégùn fún látara òbí God rẹ̀? say because you are here this morning. Ọlọ́run nítorí ó wà ń bí lówùrọ̀ And that yìí. first prayer you pray At- for forgiveness of sin. Àti àdúrà tó gbà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. God is taking over that. Ọlọ́run yóò borí. Restoration cometh. Ìràpadà ti dé. Restoration cometh. Ìràpadà ti dé. In the name of Jesus. Ní orúkọ Jésù. Consider again a Christian who travel abroad. Ẹ jẹ́ ká wo àwọn onígbàgbọ́ èyí tó rìnrìn àjò lọ sókè òkun. Well, because of lack of resident permit, Ṣùgbọ́n torí pé kò rí ìwé ìgbélùú, did an illegal marriage ó wá lọ ṣe ìgbéyàwó ní ọ̀nà tí ò of tọ́. a woman who is torn, has an AIDS disease. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú obìnrin èyí tí ó ti dàgbà tí ó sì ní àrùn lára. Both of them died. Àwọn méjèèjì wá kú. Such a glory has been aborted. Irú ògo bí eléyìí a ti jágbà. That's why when you want to travel, Ìdí nìyí tó o bá fẹ́ rìnrìn àjò. make sure that you speak to God. Rí i You pé pray. o bá Ọlọ́run sọ̀rọ̀ o gbàdúrà. Got your document correct. Jẹ́ kí gbogbo àwọn ìwé rẹ kó pé. He was forced to make an illegal marriage. A sì ní pọnpọ́n láti jẹ́ kó ṣe ìgbéyàwó tí ò bá òfin Ọlọ́run Marry mu. an aged woman. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹni And tó both ti of them dàgbà. died. The Àwọn purpose of méjèèjì God kú. in his life. Èrèdí has been- Ọlọ́run fún ayé rẹ̀. That ó shall fi not be parẹ́. your portion. Èyí kò ní jẹ́ ìpín rẹ. In the name of Ní Jesus. orúkọ Jésù. Imagine the only male in the family, Ẹ jẹ́ ká wò ó pé bóyá ìwọ nìkan ló wà nínú ẹbí. heavily insured with African insurance. Àwa sọ́pọ̀ mọ́ àwọn tó máa ń mójútó nǹkan tó sọnù nípa ti nǹkan èlò. Occultism. Àbí àwọn ẹlẹ́mìí While he òkùnkùn. was young. Nígbà tí o wà ní kékeré. But now suffering the consequences while grow up. O wá ń jìyà nǹkan tí ò mọ̀dí nígbà tó ń dàgbà sókè. Such glory Irú ògo bí have eléyìí been discarded àti under satanic regulation. irú ògo eléyìí á ti túká ní abẹ́ àbò Sàtánì. Remember the Bible says Ẹ rántí pé Bíbélì wípé God will punish Ọlọ́run ó fi ṣe ìjìyà. the sin of the parent Ẹ̀ṣẹ̀ àwọn òbí from one generation to the láti ìran kìíní sí ìran kẹrin. I pray for somebody Mo- carrying the causes of his forefather. Mo gbàdúrà fẹ́ni tó ń gbé ègún bàbá ńlá wọn kiri. Because you are here this morning, Tọ́rọ̀ wà bí lówùrọ̀ yìí. that causes shall be cleansed Ègún off yìí ti parẹ́ lórúkọ by the Jésù. power in the blood of Pẹ̀lú Jesus. agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù. In the name of Ní Jesus. orúkọ Jésù. I heard a story. Mo gbọ́ ìtọ́kọ. A brother in this, province. Arákùnrin kan ní inú ìjọ wa One yìí. sickness or the other. Àìsàn kan sí òmíràn. Getting better job, but 3 months later he will lose the job. Tó bá rí iṣẹ́ dáradára lẹ́yìn oṣù mẹ́ta yóò pàdánù rẹ̀. He got married about 4 years ago, no issue. Ó ṣe ìgbéyàwó bí ọdún mẹ́rin sẹ́yìn ṣùgbọ́n kò sí ọmọ. He came for prayer. Ó wá fún àdúrà. What is your name? Kí lorúkọ rẹ̀? I mean, Ogun something. I say, Àwọn ògún yẹn ni. go and change your name. Lọ pààrọ̀ orúkọ yìí. Why do I change my name? Kí ni ìdí tí màá fi pààrọ̀ I say, orúkọ? look at me very well. Mo ní wò mí dáradára. I have changed my name. Mo ti pààrọ̀ orúkọ bákan náà. My name formerly was Giasu, and now I changed it to Dediho. Orúkọ bàbá wa tẹ́lẹ̀ ní ilé asú mi ò mọ̀ túmọ̀ rẹ̀ ṣùgbọ́n dẹ̀dí yòóná ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Giasu ni ó máa sunkún. Every day Ìtumọ̀ rẹ̀ ni pé kó máa sunkún kiri. Enough is enough. Àkókò ti tó gẹ́. And I changed my name. Mo sì pààrọ̀ orúkọ. Dediho. Mo wá sọ́ di dẹ̀dí In my o. language, that means what the tongue say must surely come to pass. Ìtumọ̀ rẹ̀ ni pé ohun tí àwọn bá sọ dandan ni kó bẹ. And I was baptized by the power of the Holy Spirit. Mo sì rí ìbọn mi pẹ̀lú agbára ẹ̀mí mímọ́. I prophesied. Mo sọ tẹ́lẹ̀.
any ogun sukun in your life. Gbogbo irúfẹ́ àti ipa ògùn. Holy Ghost fire. Ẹ̀mí mímọ́ kó gbiná sọnù. In the name of Jesus. Ní orúkọ Jésù. We can continue. A lè tẹ̀síwájú ká máa sọ̀lọ̀. Many people have lost their glory. Ọ̀pọ̀ àwọn ènìyàn náà ti All pàdánù their ògo. glory being manipulated Àbí a ti pààrọ̀ ògo wọn sọnù. in different occasions. Ní oríṣiríṣi ọ̀nà. Praising the Lord. Ẹ̀yin Olúwa. The only male, I've said that already. Imagine someone who built a factory Ẹ jẹ́ kí ṣèkàwé ènìyàn tó kọ́lé iṣẹ́. on a coastland Ó kọ́lé iṣẹ́ sí orí ilẹ̀ tí a ti gégùn fún. where 2 pregnant people went and fought and died and buried there. Níbi tí àwọn obìnrin olóyún méjì ti jà tí wọ́n sì kú tán sì sinra wọn síbẹ̀. He went and bought that land. Òun wá lọ ra ilẹ̀, ó kọ́ ilé iṣẹ́. Start to build it. Ó wá bẹ̀rẹ̀ sí kọ́ ilé iṣẹ́. He has not received from the Lord. Kò sì sí ìgbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. When you look around today, you see so many uncompleted buildings. Lónìí, a ó rí ní àyíká àwọn ilé èyí tí wọn ò tí ì parí tán. When he came to me, Ìgbà tó wá bá mi. he said, how many uncompleted buildings do you find in that area? Mo ní àwọn ilé àkọ́pàtì wo lórí ní agbègbè He yìí. said, there are many. Wọ́n ló pọ̀ gan-an. You went and buy. Ó sì lọ ralẹ̀ síbẹ̀. Brethren, Ará, that house you rent, ilé tí ò ń gbé did yìí. you pray before you rent that Ǹjẹ́ o house? gbàdúrà kó o tó gba That your ìgbélébẹ̀? shop. Ilé ìkòwò rẹ tó ti ń tajà. Why is it not moving Kí forward? nìdí tí ò tẹ̀síwájú? God opened my eye one time. Ọlọ́run ṣí mi ní ojú ní ìgbà kan rí. That was very good. Paying very heavy tithe. Ẹni yìí ó máa ń sọ ìdámẹ́wàá dáradára. But overnight the enemy came Ṣùgbọ́n ní alẹ́ Sàtánì wá. and planted something in the front of her shop Ó wá gbìn nǹkan sí iwájú ilé ìtajà rẹ̀. with an incantation. Ó sì pa àwọn ọ̀fọ̀ lé lórí. Oto, That's all. when customers are coming, Tí àwọn oníbàárà bá ń bọ̀. the devil are there saying, go to the rasta. Sàtánì wà ń bẹ̀ tí ó mọ lé wọn dànù. He will go there, she will go there in the morning Yóò lọ sí ilé ìtajà and return láàárọ̀. back in the night. Yóò sì dé ní alẹ́. How much have you made today? Kí ni èló ló pa lónìí? Nothing. Kò pa kọ́bọ̀. I pray for somebody. Mo gbàdúrà fẹ́nìyàn kan. That your house Ilé rẹ yìí. you rented. Èyí tí ó yá gbé. Let the four corners of the house receive the fire Jẹ́ of kí the Holy Ghost. ìfọ̀nìtẹ́bẹ̀rẹ̀ kan gba agbára ẹ̀mí mímọ́. That your shop Ilé ìtajà that rẹ. is not moving forward Èyí tí ò again. tẹ̀síwájú. Holy Ghost fire. Ẹ̀mí mímọ́ iná kó gbàjà lórúkọ Your Jésù. shop is delivered. Èyí ilé ìtajà rẹ tú Your sílẹ̀. house is delivered. A tú ilé rẹ In the sílẹ̀. mighty name of Ní Jesus. orúkọ Jésù alágbára. Your glory that has been buried. Ògo rẹ tí a ti rì mọ́lẹ̀. Rise up. Dìde kí o tọ̀. Rise up. Dìde kí o tọ̀. Rise up. Dìde kí o tọ̀. In the name of Ní Jesus. orúkọ Jésù. If you believe that, shout Tó o bá gbàgbọ́ hallelujah. kí hallelujah. Put your hand together for Pàtẹ́wọ́ Jesus. fún Jésù. I've told you a story here before. Mo ti sọ ìtàn yìí fún wa tẹ́lẹ̀. A boy Arákùnrin kan who passed an exam èyí tí ó yege nínú ìdánwò. and he was sent to overseas Ó sì fẹ́ lọ sí ìlú òkè to become an engineer. láti jẹ́ onímọ̀ ẹ̀rọ. In fact, it is the government that even sent him down there. Àwọn ìjọba gan ló rán lọ síbẹ̀. And the family at home. Àwọn òbí rẹ̀ nílé. You will see when he shall return. Wọ́n láwọn ó rí i nígbà tí ó bá padà dé. What are they trying to say? Kí ni ìtumọ̀ ìtàn sọ yìí? To be an engineer Láti jẹ́ onímọ̀ ọ̀rọ̀ at the government level. ní ipò ìjọba Irọ́ ló ń pa. is not possible. Oníṣẹ́ bẹ́ẹ̀. It will not be. Hallelujah. Ẹ kí The guy hallelujah. finished well. Arákùnrin yìí parí dáradára. The day he returned, Ọjọ́ tí ó dé, he returned by sea. Oh. By ship. ó dé pẹ̀lú ọkọ̀ ojú omi. Amen. Àmín. And the representative of the government went to the port to welcome him. Aṣojú ìjọba sì lọ sí ibi ojú omi yìí láti kí káàbọ̀. Of course, the parents also went. Àwọn òbí rẹ̀ lọ bákan And the náà. enemy also went. Sàtánì náà lọ pẹ̀lú. Ó ti parí. You are Ó done. ti ṣetán. You are true. She returned today. Ó ti dé We lónìí. shall see. A ó rí i.
He arrived, Ó dé. getting out of the ship. Bó ṣe ń kúrò nínú ọkọ̀ ojú omi. And the mother saw him. Bí ìyá rẹ̀ ṣe He rí. said, my son. Ó ní ọmọ mi. I said, mother, mother. Ó ní màmá The màmá. enemy of them. Boo, boy. Sátánì ó kọlù. Not knowing that he had to jump over the thread before. Láì mọ̀ pé ó yẹ kó fo inú ọkọ̀ ojú omi kó tó di pé ó máa bọ́ sórí ilẹ̀. Only to jump Nígbà tí ó fẹ́ and fò, fall into the sea. ó kàn fò sínú omi. And that is the end. Èyí ni òpin ayé rẹ̀. What happened to that glory? Kí ló yóò ṣẹlẹ̀ sí ògo What yìí? happened to that certificate? Kí ló ṣẹlẹ̀ sí That ìwé tó diploma? gbà yìí? Kí ló ṣẹlẹ̀ sí That glory is gone. ògo yìí ti lọ tán? Every morning the mother will go to the seaport Láràárọ̀ ìyá arákùnrin yìí yóò lọ sí ojú omi. with calabash, Yóò lọ pẹ̀lú abọ́. fetching the water, Yóò wá máa gbọ́n omi. looking for her son. Ó ń wá ọmọ rẹ̀. Even you take 3,000, tip or what do you call it, tanker to the seaport to drain the water Tá and it finish. a bá gbé àwọn ọkọ̀ gbọ́migbọ́mi bíi tó lé nígbà omi ò lè fà. I pray for somebody. Mo gbàdúrà fẹ́nìyàn kan. The glory of your children Ògo àwọn ọmọ rẹ̀. shall not be tampered with. A ò ní fọwọ́ kàn In án. the mighty name of Ní Jesus. orúkọ Jésù. Every one of your children Gbogbo àwọn ọmọ rẹ̀ that is pátápátá. already caged. Èyí tí a ti dè. Ayakasoro tokoborobo In the name bababa. of Jesus. Holy God. Ẹ̀mí bíbá kò gbiná sọ̀lọ̀. Your children are coming out. Àwọn ọmọ rẹ̀ jáde. They are coming out. Wọ́n jáde. They are coming out. Wọ́n jáde. They are coming Wọ́n out. jáde. They are coming Wọ́n out. jáde. They are coming Wọ́n out. jáde. In the name Ní of orúkọ Jesus. Jésù. If you believe that, shout Tó o bá gbàgbọ́ kí hallelujah. hallelujah. Put your hand together for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Thank you for clapping for me. Clap for Jesus. Ẹ ṣé tí ẹ pàtẹ́wọ́ fún mi, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Amen. Àmín. Many glory has been tampered with through the underlisted, channel. Àwọn ògo kan a ti fọwọ́ bà wọ́n nípasẹ̀ àwọn nǹkan tí ó wà tá a fẹ́ sọ yìí. Polygamous family burial ground. Polygamous family burial ground. Ìdílé tó ní aya púpọ̀, ibi ìbòjì ìdílé tó ní aya púpọ̀. Hallelujah. Ẹ ké hallelujah. So many things happening. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. I pray for somebody from polygamous Mo house. gbàdúrà fún ẹni tó wá ní ìdílé tó ní aya tó pọ̀. Everything that your stepmother, Gbogbo ohun tí àwọn ìyálé mọ̀mọ́ rẹ̀ àbí ìyàwó rẹ̀ all your enemy àbí àwọn ọ̀tá rẹ̀ declare evilly against you, èyí tí wọ́n sọ tẹ́lẹ̀ tó lòdì sí sitting ọ on your glory. tó ń jókòó lé ògo rẹ mọ́lẹ̀. I command that seed to receive the fire of the Holy Mo Ghost. gbàdúrà pé orí ìjókòó yìí kó gba agbára iná ẹ̀mí I command mímọ́. him unseated. Mo lé wọn, mo ṣí I wọn command nídìí. him unseated. Mo ṣí wọn nídìí. Let your glory Jẹ́ arise. kí ògo rẹ kó Let your glory tàn. arise. Jẹ́ kí ògo rẹ kó Receive dìde. your glory. Gba ògo rẹ. Receive your glory. Gba ògo rẹ. Receive your glory. Gba ògo In rẹ. the name of Ní Jesus. orúkọ Jésù. If that is your case, Tó shout bá jẹ́ tirẹ̀ lélẹ̀ kí hallelujah. hallelujah. What about consulting charmers, necromancers? Charmers, Àwọn olóògùn. necrosammers. Àwọn olóògùn, àwọn tí Necromancers. babaláwo. What about the soothsayers? They are mouth so sweet. Àwọn ẹlẹ́nu dídùn. And say, before you know, they will tell you something that happened to you. Say, eléyìí. Àwọn ẹlẹ́nu dídùn tí wọ́n sọ ohun tí ò ṣe sí lórí ayé èèyàn. Evil exchange or trade by barter, Àwọn ìpààrọ̀ ògo mú èyí wá kó gbà tọ̀hún. turning glory into rag. Tí wọ́n ń sọ ògo di èkísà. Thank you, Jesus. Ẹ ṣé bàbá. There's someone here, Ènìyàn kan wà ń bí. your glory has been turned to rag. A ti sọ ògo rẹ di èkísà. But God said, Ṣùgbọ́n Ọlọ́run wípé because you prayed that prayer to torí pé start, o gbàdúrà yìí, God has lifted you up. Ọlọ́run ti gbé ọ ga. Your deliverance shall be permanent. Ìtúsílẹ̀ rẹ yóò ṣe In the àṣepé name of ní Jesus. orúkọ Jésù. What about padlocking one's glory through enchantment? Àwọn tí a ti de ògo wọn pẹ̀lú ọfọ̀. The Bible says, every tongue that shall rise against you in judgment, that shall
Bíbélì sọ pé gbogbo àwọn tó bá dìde lòdì sí ọjọ́ ìdájọ́ ni òun ò pa òun. Why? Because no weapon fashioned against you shall prosper. Torí pé kò sí ohun ìjà kan tí a ṣe lòdì sí mi tí ò ṣe rere. Receive that power. Gba agbára yìí. Receive that dominion. Gba ìjàgàbá. In the name of Ní orúkọ Jesus. Jésù. Check your body. What about the insertion on your body? Wo yẹ ara rẹ wò. Bóyá ti ògo tiẹ̀ jẹ́ nípa ti ara tí a ti fi sí ọ lára. Yes, if you check my body now, I have it. Tí o bá wo ara mi nísinsìnyí, mo ní. And the latest one before I got born again was that when even the enemy is coming with like a gun. Ní kó tó di pé mo di àtúnbí tí Sàtánì bá ń bọ̀ pẹ̀lú. Or enemy on the way. Àbí Sàtánì ń bọ̀ lójú ọ̀nà. Family accident for you. Tó bá ń gbèrò ìjàmbá mọ́tò fún ọ. Just do like this. Tó bá ṣe báyìí. And but came that day. Ṣùgbọ́n ọjọ́ yìí wá. I was involved in accident. Mo kópa nínú ìjàmbá Not mọ́tò. only me, my wife and my firstborn. Kò ń ṣe èmi nìkan, ìyàwó mi àti ọmọ àkọ́bí So wa. I called the man and said, you said that this sham is against what? Mo wá sọ fún ẹni tí ó fún mi ní oògùn ìfúnpá yìí pé mo rò pé ìfúnpá yìí ń ṣiṣẹ́ ni. I put all the chain he gave me and said, Tori, Mo kàn yọ ìfúnpá dànù, mo jù ú dànù torí kò lè gbà mí kúrò lọ́wọ́ ìjàmbá mọ́tò. No, God was calling me. Mi ò mọ̀ pé Ọlọ́run ń pè mí ni. Praising the Lord. Ẹ̀yin Olúwa. The way my own is gone. Check your body. Every insertion in your body. Gbogbo ìfúnpá àwọn gbẹ́rẹ́. Bóyá ara ló wà ní àbí ojú. Today. Lónìí. Is gone. Ó ti lọ. Is gone. Ó lọ. That mark is gone. Àpá yìí ti lọ. Insertion on your body is neutralized. Ìfúnpá yìí ti lọ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. If you agree with me, shout hallelujah. Tó o bá gbàgbọ́ pẹ̀lú mi kí hallelujah. Put your hand together for Jesus. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah. Ẹ kí hallelujah. Wicked chain trying down one glory to where it does not belong. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ búburú èyí tó ń de ògo mọ́lẹ̀ níbi tí ò yẹ kí ó wà. Making one's glory to operate vagabond anointing. Èyí tó ń jẹ́ kí ògo ènìyàn kí ó máa farahàn in tí ò ṣe tó jẹ́ ti ṣe Sàtánì. Control of glory through evil prophecy. Èyí tó ń darí ògo sí ìsọtẹ́lẹ̀ búburú. Thank you, Jesus. Bàbá ẹ ṣé. Yeah, our Father in the Lord asked us to pray this prayer before. Bàbá wa ní Olúwa ti ní ká gbàdúrà yìí When I tẹ́lẹ̀. saw this one, and you are going to pray this prayer. A ó sì gbàdúrà náà. Say every fake prophecy in my life. Gbogbo ìsọtẹ́lẹ̀ búburú nínú ayé. Pack your load and go. Bí ẹrù rẹ kó máa lọ. Mi ò gbọ́ nǹkan kan. I can't hear anything. Pray that Gbàdúrà, prayer. gbàdúrà, gbàdúrà. They are going. Wọ́n ti ń lọ o. The Bible says that shall decree 18 Bíbélì it sọ shall pé be yóò established. sọ̀kan yóò sì mú ṣẹ. Every fake prophecy Gbogbo àsọtẹ́lẹ̀ búburú. prophesies upon my life. Èyí tá a ti sọ sínú Upon my ayé family. mi. Sínú What ìgbéyàwó are you mi. still waiting Kí for? ló ń dúró dé? Pack your load and go. Bẹ́ẹ̀rù Pack rẹ your kó load and máa go. lọ. Pack your load and Bẹ́ẹ̀rù go. rẹ kó máa lọ. Mhm. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Let me just cut it off. Ẹ jẹ́ kí n Now, wait. ẹni dúró. Out Kí ni ọ̀nà àbáyọ? to recover. Recovery. Kí ni ọ̀nà àbáyọ láti ra ògo padà? Self-examination. Ìyẹ́rẹ́ ẹni wò. Examine yourself. Ìyára ẹni wò. Examine my life. Yẹ ara rẹ wò. How long have I been, born again? Ìgbà wo ni mo tiẹ̀ ti dàtúbí? How many of your colleagues that have gone far away? Àwọn alábàápèsè mi wo ni wọ́n Are ti you jù mí lọ? making it in life? Ǹjẹ́ mo tiẹ̀ ń borí láyé What's rárá? wrong with me? Kí ni ó ń ṣe mí pàtó? Examine your life. Yẹ ara rẹ wò. Acts chapter 25 verse 26. Ìṣe àpọ́stólì orí karùndínlọ́gbọ̀n. And then, you must be born again. Give your life O back to gbọ́dọ̀ Jesus. di àtúnbí. O gbọ́dọ̀ fi ayé rẹ fún Jésù. John 3:16. Ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún.
Then, restitution where necessary. O gbọ́dọ̀ ṣe ìjẹ́wọ́ níbi tí ó yẹ. Restitution where necessary. Ìjẹ́wọ́ níbi àti ní ìgbà tó yẹ. Acts chapter 3 verse 21. Ìṣe àpọ́sítélì orí kẹta ẹsẹ̀ kọkànlélógún. And then after that, standing on God's word. Dídúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Standing on God's word. Dídúró nínú ọ̀rọ̀ Olúwa. Hallelujah. Ẹ ké Hebrews hallelujah. chapter 4 verse 12. Ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ kejìlá. Hebrews chapter 4 verse 12. Ìwé Hébérù orí kẹrin ẹsẹ̀ kejìlá. Ephesians chapter 6 verse 16 and Àti 17. ìwé Éfésù orí kẹfà ẹsẹ̀ Ephesians kẹrìndínlógún. 6, 16, Ìwé 17. Éfésù orí kẹfà ẹsẹ̀ kẹrìndínlógún sí ìkẹtàdínlógún. And then the last one as we're going to do now. Ìparí ní èyí tí a ó ṣe nísinsìnyí. Confront and conquer warfare. Dojúkọ kí o sì borí ìjà agbára. Hallelujah. Ẹ ké hallelujah. You have to fight it. O gbọ́dọ̀ jà ìjà You agbára. have to pray. O gbọ́dọ̀ gbàdúrà. In the name of Jesus, this Ní or- morning, God will answer your Ní orúkọ prayer. Jésù láàárọ̀ yìí Ọlọ́run ó gbàdúrà wa. Praise the Lord. Ẹ ké hallelujah. Then you have to remember the following thing before we pray. A gbọ́dọ̀ rántí àwọn wọ̀nyí kó tó di pé a gbàdúrà. Don't forget Má gbàgbé that according to 1 Peter chapter 2 verse 9 and 10, nínú ìwé Pétérù kìíní orí kejì ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. 1 Peter chapter 2 verse 9 and 10, Pétérù kìíní orí kejì ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. that you are a choosing generation, Yí pé ènìyàn tí a yàn ní a ọ́. royal priesthood. Ẹni náà nì tó ń dúró bí ọba. Galatians 3:13, 14. Ìwé Gàlátíà orí kẹta ẹsẹ̀ kẹtàlá. Remember that Galatians 3:13, 14. Ìwé Gàlátíà orí kẹta ẹsẹ̀ That kẹtàlá. Christ has redeemed you from the curse of the law. Má You are gbàgbé a pé redeemer. Kristi ti rà ọ́ padà kúrò ní ọwọ́ òfin Sátánì. Number 3, Bákan náà ní ìkẹta. Colossians chapter 2 verse 14. Ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹrìnlá. Colossians chapter 2 verse 14. Ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹrìnlá. Blotting out the handwriting of ordinance that was against us. Ó lòdì sí gbogbo ìkọsílẹ̀ èyí tó lòdì sí àyànmọ́ wa. Every evil handwriting against you is already blotted out. Gbogbo ọfà èyí tí a ta lòdì sí wa ó ti pàdánù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù torí You are born again, a ti di standing àtúntí. on the word of Ó fi God. dúró lórí ọ̀rọ̀ And the Olúwa. Bible says, He that is in me Bíbélì sọ pé ẹni is tó gbé greater inú than mi he that is in the ó ga jù ẹni tó wà nínú ayé lọ. Hallelujah. Ẹ ké hallelujah. Then Matthew chapter 11, 28 to 30. Ìwé Mátíù orí kọkànlá ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n sí Say, Come ìkọkàndínlọ́gbọ̀n. unto me, Ó ní kí ẹ wá sí ọ̀dọ̀ all mi. ye that labor Ẹ̀yin and tí heavily ẹ̀ ń laden. ṣiṣẹ́ tá a di ẹrù wíwọlé lórí. As you come to Jesus this morning, Bó o ṣe ń wá sí ọ̀dọ̀ Jésù lówùrọ̀ anyone yìí. sitting on your glory, Gbogbo ẹnikẹ́ni tó jókòó lé ògo rẹ̀. the fire of the Holy Ghost will Ilé burn ẹ̀mí mímọ́ yóò jó ìdí wọn run. all his contentment in the name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Gloire à Dieu. Ẹ ké hallelujah. Amen. Àmín. Amen. Àmín. What about Matthew chapter 5, 13 to 16? Ìwé Mátíù orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá sí ìkẹrìndínlógún. Matthew chapter 5, 13 to 16. Ìwé Mátíù orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá It sí says, Ye are ìkọkànlélógún. the salt of the Ó earth. sọ wípé ká má gbàgbé pé àwa ni iyọ̀ But ayé. if the salt have lost his savour, Tí iyọ̀ bá sì pàdánù adùn what will rẹ̀, ye the shall be called? kí ni yóò No, ṣe? sorry. What shall ye be salted? Kò ní ní adùn kankan nínú mọ́. It is henceforth good for nothing, Kò sì wúlò fún nǹkan kan mọ́. but be cast out and to the trodden under the foot of men. A ó sọ dànù, a ó sì wà ní ìtẹ̀mọ́lẹ̀ àwọn ènìyàn. Hallelujah. Ẹ ké hallelujah. If your glory is being sitting upon or caged, Tí a bá ti jókòó lé ògo rẹ àbí ògo rẹ wà ní ìhàmọ́ Sátánì. the salt that the law of the word of God, call you to be, cannot be salted. Iyọ̀ ayé tí Ọlọ́run pè ọ́ pé kó wá ṣe ò ní ṣe mọ́ torí kò ládùn mọ́. And your enemy is supposed to be under your feet. Ọ̀tá rẹ ó sì yẹ kó wà ní abẹ́ ìtẹ̀mọ́lẹ̀ ẹsẹ̀ rẹ ni. I want you to do something quickly. Mo fẹ́ kó o ṣe nǹkan kan ní kankan. Stand up Dìde. and say, Father, Sọ pé bàbá,
Every enemy sitting on my glory. Gbogbo ọ̀tá tó jókòó lórí ògo mi. Oh yeah, I invite you to under my feet. Mo pè ọ́ kó o wá dúró sí abẹ́ ìtẹ́mọ́lẹ̀ and mi. begin to mash them. Kó o mọ́ tẹ̀ ọ́ mọ́lẹ̀. Begin to mash them. Bẹ̀rẹ̀ sí tẹ̀ mọ́lẹ̀. Every enemy sitting on Gbogbo ọ̀tá tó on my jókòó glory. lórí ògo mi. I mash your head. Mo tẹ̀ ọ́ I mọ́lẹ̀ mash your lónìí. head. Mo tẹ orí rẹ mọ́lẹ̀ lónìí. Yes. Yes, Lord. Thank you, Father. Bàbá ẹ ṣé. Blessed be your holy name. Ìbùkún ni fún orúkọ yín. In Jesus' name we Ní pray. orúkọ Jésù la gbàdúrà. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Now we have to pray, but I have to call the prayer points. Nísinsìnyí a ó gbàdúrà ṣùgbọ́n màá pe àwọn kókó àdúrà yìí. How many minutes do I have left? Ìṣẹ́jú mélòó ló kù tá a ní sà? 10. Wọ́n ní ìṣẹ́jú mẹ́wàá. Alone. Praise the Lord. Ẹ̀yin Olúwa. Praise the Lord. Ẹ̀yin Olúwa. If you are here, you are not born again. Tó o bá wà níbi ò tí ì dàtúbí. This prayer we are praying. Àdúrà tá a ń gbà yìí. In fact, the question is, are you not tired in that situation you are? Ìbéèrè ni pé ṣé ipò tó o wà yóò sú ọ ni? What is happening to you? Kí ló ń ṣe ọ́ gan? Even after you have been born again, Nígbà tí a ti tó o ti dàtúbí things are gan. not working out. Nǹkan oṣù rí bó ṣe yẹ kó rí. You must have been backslided. Ó jẹ́ pé bóyá o ti padà So sẹ́yìn. both, Méjèèjì if you are yìí, not born again and o you are dàtúbí backslided, àbí o ti padà. because your prayer is not being Sọrí answered. pé àdúrà rẹ ò lè People gbà. around your locality are making it. Àwọn ènìyàn ẹlẹgbẹ́ rẹ ń And you are a lọ́wọ́ child yọ. of God. You call Ìwọ sì yourself. jẹ́ ọmọ Ọlọ́run Why? lóòótọ́. Kí nìdí? Turn your back. Turn your lap to Jesus. Ṣé o ti ṣe Return ọkàn your rẹ lap sí to Ọlọ́run? Jọ̀wọ́ ọkàn rẹ fún I have Ọlọ́run. only 2 minutes. Mo ní ìṣẹ́jú You méjì have to be péré. serious. O gbọ́dọ̀ dùn tí à ń If ṣe you are in yìí. that category, Tó o bá wà nínú ipò bí things are not eléyìí, functioning. nǹkan ò lọ déédéé fún ọ. Your business is not moving on. Àwọn òkòwò rẹ ò lọ Your déédéé. marriage, Ìgbéyàwó What is rẹ happening? ò mọ tó ń ṣẹlẹ̀ ní your pàtó. glory is being seated upon. Àti jókòó lé ògo rẹ lórí And ni. it's only you Ìwọ nìkan. can tell God, God is enough. Òun ni o lè sọ fún Ọlọ́run, Ọlọ́run ti tó fún ọ. Whatever you are in your, if you are in that category, just lift Níbikíbi your tí o hand. bá wà, tó o bá wà nínú ipò bí eléyìí, jọ nawọ́ rẹ sókè. Things are not working again. Nǹkan ò ṣe You déédéé lose your mọ́. job. O pàdánù Salary iṣẹ́. is nothing to write home Owó about. oṣù ò kò sí nǹkan kan. That you cannot pay. Ìdá mẹ́wàá ó nira láti Offering you san. cannot pay. O ò lè sanwó kan Supposed to mọ́. be a blessing to nation. O gbọ́ ó yẹ kó o jẹ́ olùbùkún sí But yet, orílẹ̀-èdè. you ended to be a beggar. Ṣùgbọ́n o wá jẹun tó ń tọrọ Enough jẹ. is enough. Àkókò ti God want to change your position. Ọlọ́run fẹ́ yí ipò rẹ If padà you are ní. in that category, Tó o bá wà nínú ipò bí raise up your hand, I will eléyìí, pray o with bá you. nawọ́ rẹ sókè. Lift your hand higher, higher, higher. Nawọ́ rẹ kó ju orí rẹ lọ. Thank you, my sister, my daughter. Bàbá, God bless you. ẹ ṣé. God bless you. Ọlọ́run á bùkún fún yín. God bless you. Many people are here. Ọ̀pọ̀ èèyàn wà ń bí. Thank you, Father. Bàbá ẹ ṣé. Father, I want to thank you for this one that lifting up their hand. Bàbá mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ènìyàn yín tó nawọ́ wọn sókè Because yìí. their glory have been sitting upon. Àti rí wípé ògo wọn àti jókòó lé lórí. Lord God Almighty, joining their faith together with my faith. Bàbá bí a ṣe jọ ìgbàgbọ́ papọ̀ pẹ̀lú tèmi They lówùrọ̀ yìí. believe that through you this morning, Wọ́n nígbàgbọ́ pé nípasẹ̀ lówùrọ̀ their glory yìí. shall be restored. A ó ra ògo wọn padà. Restore their glory. Ẹ ra ògo wọn padà. In the name of Ní Jesus. orúkọ Jésù. After this prayer, oh Lord, Lẹ́yìn àdúrà yìí Olúwa. give them fresh testimony. Ẹ fún wọn ní ẹ̀rí. In the name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, Father. Bàbá ẹ ṣé. Blessed be your holy Ìbùkún name. ni fún orúkọ In yín. Jesus' name Ní we pray. orúkọ Jésù la gbàdúrà. Amen. Àmín. We are going to pray. Say every power. Sọ gbogbo agbára. I want to be Osile. People are not at home. Every power. Gbogbo agbára. Every power. Gbogbo agbára. Sitting on my glory. Èyí tó jókòó lé ògo mi. What are you waiting for? Kí ló ń dúró dè? Be unseated Ó by yá mo ṣí fire. ọ lédìí. Pray in the name of Mo Jesus. ṣí ọ lédìí pẹ̀lú iná gbàdúrà lórúkọ Jésù.
Yes, Lord. Yes, Eshe, Lord. eshe. I can see the fire. Orí The ẹ- fire of the Holy Ghost. Orí The iná fire of ẹ̀mí the Holy mímọ́, Ghost. ẹ̀mí mímọ́. Unseating them. Ó yá, ṣí wọn Unseating them. létí, ṣí wọn Unseating létí, your enemy. ṣí wọn The létí, fire of the Holy ṣí Ghost. àwọn Pray, ọ̀tá pray, létí. pray, pray, Gbàdúrà, pray, gbàdúrà, pray. gbàdúrà. Pray. Gbàdúrà. Cry unto God. Kẹ́gbẹ́ Olúwa. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we Orúkọ pray. Jésù la gbàdúrà. Any parental pausing of and curses Gbogbo èpè òbí. transfer to my glory. Èyí tí a yípo padà sórí ògo mi. Rain out by fire. Pòórá ní orúkọ Jésù. Pray in the name of Jesus. Gbàdúrà ní orúkọ Jésù. Any parental pausing and curses Gbogbo èpè àti ègún láti ọ̀dọ̀ òbí wá. transfer to my glory. Èyí tó ń ja ògo mi. Be drained out by fire Ẹ now. pòórá pẹ̀lú Be drained iná. out. Be drained out by fire. Be drained out. Pẹ̀lú Be iná, drained out. pẹ̀lú Be iná, drained out pẹ̀lú by iná, fire. Be pẹ̀lú drained out iná, by pẹ̀lú fire. iná jáde. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Listen to me. Say all negative prophecies. Gbogbo àsọtẹ́lẹ̀ búburú. I can't hear you. All negative prophecies Gbogbo àsọtẹ́lẹ̀ búburú. and prediction Àti ègún. affecting my glory. Èyí tó ń ja ògo mi. Be nullified by the blood of Jesus. Ẹ parẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Pray in the name of Jesus. Gbàdúrà lórúkọ Jésù. Be nullified. Ẹ parẹ́. Be nullified. Ẹ parẹ́. Be Ẹ nullified. parẹ́. Be Ẹ nullified. parẹ́. All negative prophecies Gbogbo àsọtẹ́lẹ̀ búburú. and prediction Àti affecting my èpè glory. èyí tó ń ja ògo mi. Be nullified by Ẹ the blood of parẹ́ Jesus. pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Be nullified by the Ẹ blood of parẹ́ Jesus. pẹ̀lú agbára nínú ẹ̀jẹ̀ Jésù. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we Orúkọ pray. Jésù la gbàdúrà. In Jesus' name we Orúkọ pray. Jésù la gbàdúrà. Say cloud of frustration. Gbogbo ìpòrúru ìpíninẹ́mí, Failure and confusion ìjákulẹ̀ àti ìpòrúru ọkàn. covering my glory. Èyí tí ó ń po ògo mi mọ́lẹ̀. Be faded away. Ẹ pòórá. In the name of Jesus. Ilé orúkọ Jésù. Pray, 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 pray that Gbàdúrà, prayer. gbàdúrà, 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 gbàdúrà. Let them be faded away. Ẹ jẹ́ ká pòórá. Cloud of frustration. Gbogbo ìpòrúru, gbogbo Cloud of ìjì, confusion gbogbo ìjákulẹ̀. and failure Àti ìpàdánù. covering my glory. Èyí tó po ògo mi What mọ́lẹ̀. are you waiting Kí ló ń for? dúró dè? Be faded away. Ó yá Be pòórá, faded away. pòórá, Be pòórá, faded away. pòórá, Be faded away. pòórá, Be faded away. pòórá. In the name of Ní Jesus. orúkọ Jésù. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. Now you have to decree. Ní báyìí ó fẹ́ sọ tẹ́lẹ̀. You have to decree. Wàá sọ tẹ́lẹ̀. Say, my glory. Sọ pé ògo mi. My glory. Ògo mi o. Jump out of any evil cage now. Fò jáde kúrò nínú ìgbẹ́kúkú òkun. Every evil tree now. Gbogbo ògo mi tó wà nínú Every evil water ìjọ́sẹ̀. now. Gbogbo ìgbẹ́kúkú Jump mi tó wà nínú out. ìdóyà. Jump out. Fò jáde. Jump out. Fò jáde. Pray, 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 Fò pray. jáde. Command. Gbàdúrà, Command your gbàdúrà. glory. Don't jump Gbàdúrà. out. Jump Gbogbo out. èdè Jump out. lórí Oh, ògo jump rẹ. out. Ó yá My fò glory. jáde. Jump Fò out. jáde. Every Ògo evil mi. cage. Ó yá Every fò evil jáde. tree. Gbogbo ògo mi Every tó wà evil ní water. ìhámọ́. Gbogbo ògo Jump mi out. tó wà Jump nínú out. omi. Jump out. Gbogbo Jump ògo out. mi Jump tó wà out. nínú Jump ilẹ̀. out. Fò Jump jáde. out. Fò Jump jáde. out. Fò Jump jáde. out. Jump Fò out. jáde. Jump out. Fò jáde. In the name of Fò Jesus. jáde ní orúkọ Jésù. That is it. That is it. He's jumping out. He's jumping out. According to your command. According to your command. According to your command. He's jumping out. Yo, your glory. Your glory is jumping. He's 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 jumping.
Every of my glory in the water, in the sea, in the land, in the cage, come out by fire in the name of Jesus. Thank you, Father. Bàbá ẹ ṣé. In Jesus' name we pray. Orúkọ Jésù la gbàdúrà. All eyes closed. Kí gbogbo ojú wà ní dídì. Be in the spirit. Wà nínú ẹ̀mí. Free your hands. Má káwọ́ gbéra. Free your hands. Tú ọwọ́ rẹ ká. Father, in the name of Jesus, Bàbá ní orúkọ Jésù. I stand in the gap Mo dúró ní àárín. under your special anointing of deliverance this morning. Ní abẹ́ ìfàmì òróró yàn yẹn láàárọ̀ yìí. Every enemy Gbogbo ọ̀tá. that follow your children here, Èyí tó tẹ̀lé àwọn ọmọ yín débí. knowing that they will be delivered today, Tí wọ́n mọ̀ pé wọ́n rí ìtúsílẹ̀ gbà lónìí. I command the fire of the Holy Ghost Mo pàṣẹ pẹ̀lú iná ẹ̀mí mímọ́. to fall upon you Kó now. bà lẹ́yìn lónìí. Fall. Kó Fall. bà. Holy Ghost fire fall. Iná ẹ̀mí mímọ́ Holy bà. Ghost fire fall. Iná ẹ̀mí mímọ́ Holy bà. Ghost fire Iná fall. ẹ̀mí mímọ́ bà. Holy Ghost fire Iná ẹ̀mí fall. mímọ́ Holy bà. Ghost fire Iná ẹ̀mí fall. mímọ́ bà. Holy Ghost fire Iná ẹ̀mí mímọ́ fall. bà. Fall. Bà. Fall. Bà. Fall. Fall upon them. Bà. Fall upon them. Bà. Fall upon them. Bà. Fall upon them. Holy Fall upon them. Ghost. Fall Holy upon them. Ghost. Fall Holy upon them. Ghost. Fall Holy upon them. Ghost. Holy In the Ghost. name of Ní Jesus. orúkọ Jésù. Yes, Lord. Lord God Almighty, Bàbá alágbára o. I pray that the Holy Spirit Mo gbàdúrà pé ẹ̀mí mímọ́. to begin to walk in the lap of everyone standing Kó here. bẹ̀rẹ̀ sí rìn nínú ayé gbogbo ẹnikẹ́ni tó dúró síbí lówùrọ̀ yìí. Begin to deliver them Ẹ bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀. where they need to be delivered. Sí gbé wọn nídìí. Father, Bàbá. heal them Ẹ wò wọ́n sàn. where they need to be healed. Ẹ wò wọ́n sàn. Father, Bàbá. comfort them where they need to be comforted. Ẹ dùn wọ́n nínú níbi tí wọ́n nílò ìdùnnú. Lord God Almighty, Bàbá alágbára o. divine restoration Ẹ ra ìràpadà láti òkè upon your wá. children where they need to be Ẹ restored. rà wọ́n padà níbi tí wọ́n nílò And ìràpadà. I say, Mo be sọ bẹ́ẹ̀. restored. Ẹ rà padà. Be Ẹ gba restored. ìràpadà. Be Ẹ delivered. gba Be ìtúsílẹ̀. delivered. Ẹ gba ìtúsílẹ̀. Recover your glory. Ẹ gba gbogbo ògo yín padà. Recover your glory. Ẹ gba gbogbo ògo I yín say, padà. recover your glory. Ẹ ra gbogbo ògo yín In the padà. name of Jesus. Ní orúkọ Jésù. I pray Mo gbàdúrà. that all the heavenly agenda attached to your glory Gbogbo ìpinnu Sàtánì èyí tó sopọ̀ mọ́ ògo rẹ. begin to manifest now Amen. in your glory, in your life, Ní ayé in your rẹ, ministry, ní ìdílé in your ìránṣẹ́ family, rẹ, ní in your ìdílé rẹ, marriage. ní In the ìgbéyàwó name of rẹ, Jesus, ní orúkọ receive, Jésù. Gba ògo rẹ, receive, gba ògo rẹ, receive, gba ògo rẹ, receive, gba ògo rẹ, receive. gba In the ògo rẹ. name of Ní Jesus, orúkọ Jésù. it shall be permanent. A ṣe láṣẹ pé Your glory, restoration shall be permanent. ìràpadà ògo rẹ yóò ṣe láṣẹ pé In the mighty name of ní Jesus, orúkọ Jésù alágbára. I decree fresh testimony Mo sọ tẹ́lẹ̀ ògo ọ̀tọ̀ concerning your life, sí ayé rẹ, concerning your marriage, sí ìgbéyàwó concerning your rẹ, business. sí òkòwò In the rẹ. mighty name of Ní orúkọ Jesus, Jésù. be restored. Ẹ di ẹni Be ìràpadà. Di ẹni restored. ìràpadà. Be Di ẹni restored. ìràpadà. Be Di ẹni restored. ìràpadà. In the name of God Ní the orúkọ Father, Ọlọ́run Bàbá. God the Son, Ọlọ́run Ọmọ. God the Holy Àti Spirit. Ọlọ́run Ẹ̀mí Mímọ́. In Jesus' Ní mighty orúkọ name, we Jésù pray. alágbára la gbàdúrà. If you believe that, shout Tí o bá gbàgbé hallelujah. lẹ́yìn kí hallelujah.